Gbogbo omo Nigeria. Gbogbo yin la ki e ku ri toju commander. Southwest patapata. Gbogbo yin la ki e ku ri toju commander. Southeast patapata. Gbogbo yin la ki e ku ri toju commander. South South pata pata. Gbogbo yin la ki e ku ri toju commander. North Central. Gbogbo yin la ki e ku ri toju commander. North East. Gbogbo yin la ki e ku ri toju commander. Northwest pata. Gbogbo yin la ki e ku ri toju commander. Omo Abe Okuta. Gbogbo yin la ki e ku ri toju commander. Gbogbo omo Eko. Gbogbo yin la ki e ku ri toju commander. Ondo State Ese. Gbogbo yin la ki e ku ri toju commander. Osun State Pata. Gbogbo yin la ki e ku ri toju commander. Edo ati Delta. Gbogbo yin la ki e ku ri toju commander. Rivers State Anambra. Gbogbo yin la ki e ku ri toju commander. Imo State Akwa Ibom. Gbogbo yin la ki e ku ri toju commander. Enugu Owerri Port Harcourt. Gbogbo yin la ki e ku ri toju commander. Bayelsa Kano Kano Kaduna. Gbogbo yin la ki e ku ri toju commander. Nasarawa Sokoto Taraba Yola Abuja. Gbogbo yin la ki e ku ri toju commander. Gbogbo yin la ki o. Gbogbo yin la ki e ku ri toju commander. Gbogbo yin la ki o. Gbogbo yin la ki e ku ri toju commander. Gbogbo yin la ki o. Gbogbo yin la ki. Gbogbo yin la ki o. Gbogbo yin la ki. Eba ijebu re mo ye wa. Gbogbo yin la ki o. Gbogbo yin la ki o. Gbogbo Ibadan patapata o. Gbogbo yin la ki o. Gbogbo yin la ki. Ibadan nile rolu yole patapata la ki sa. Gbogbo yin la ki o. Gbogbo yin la ki. Eba ijebu re mo ye wa. Gbogbo yin la ki o. Gbogbo yin la ki o. I am from, I am proud to be a Nigerian. Nigeria yi o, is my home. Lori Nigeria yi o, ise Oluwa ni o. Nigeria yi o, oni baje. Ka bebe Oluwa ko ba wa tun Nigeria se o. Nigeria yi o, oni baje. Ohun gbogbo pada o dara si o. Nigeria yi o, oni baje.